كما بالإجابة وأنتم موقنون بالإجابة تو تابس تعميم الدعاء ودا سبحان الله ودا بلدا يا وسبابا أكرم الله نفسي عليكم أكرم الله تبدأ بيجي الله sweet ba ko yi ti wa ara wa ti wa ninu awa awa to ko awo nje pa so ni ko ko ti wa ni wa ti wa lo so mo so ta du ma ri ki ba ni mo so so lo so tun tun ma ko ba ba ti da mi so ri o ga si wa ya yo ba santa ka yo san ni mo za ma ko yi ka kan ka wa la na mo ti to to ro de kun za wu ya do ra wa ni ta so wu ma ke ni za do ra wa awọn ilé-ìwọ̀n bá rẹ̀ ní ọjọ́ ọlọ́run ṣẹ̀fẹ̀ ọlọ́ọ̀ṣọ́ mọ́sódì jìbìrì àti àfàbùwà ìdẹ̀mọ́rí wọn lọ sí iran ẹ̀kọ́ kanú lọ́mọdébẹ̀ lọ sí iran lọ sí ojú marcus àwọn ẹni tó dáwọ́ láàyè kan sí káàdì ìwọ̀ ọ̀rọ̀ ọ̀rọ̀ I want to go to the house. Ya gba ti ka won se ni pe kin tin gan yo mo ko be to ko mo ba de be so mo se da to to be o no so ka mo no pa ta do do to lo hun jo mo ben be ko mo ti lo ko mo ri se lo awo ta won ki lo yi ko tuntun awo ani ko tuntun ko awo le me ta ah ye yi tun mo to o tun ya to n ba bi pe na fo ta la o tò ń tọ́ sí ń sàdó àwọn ohun ìpò ọ̀dọ̀ sí ní ti padà sọ́dọ̀ rẹ̀ tọ̀lọ̀ yorùbá náà ní ẹjọ́ náà kààkàn sí yàn mọ́kàndínlógún yòókù wá tún sí I'm going to go to the hospital.